Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́ yín lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà, ó tí ẹ jẹ́ ká tún rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù kejì 2024. A dúpẹ́ Ọlọ́run àánú tẹ́ fi àánú gbé wa ró, tí ẹ ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà wa. Ẹ kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó borí wa, ṣùgbọ́n ẹ̀yin Olúwa mú wa jẹ́ olúborí, ẹ sì ń fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà wa. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lé ní Ọlọ́run jẹ́ kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹfà oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìsọjí ti dé, ìsọjí ti dé. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkarùndínláàádọ́rùn ẹsẹ̀ ìkẹfà. Ìwé orin Dáfídì orí ìkarùndínláàádọ́rùn ẹsẹ̀ ìkẹfà, tí ó kà báyìí pé ìwọ kì yóò tún mú wa sọjí, kí àwọn ènìyàn rẹ kí ó máa yọ̀ nínú rẹ. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkejì-lé-ní-ọgbọ̀n. Ìwé Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkejì-lé-ní-ọgbọ̀n, tí ó kà báyìí pé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi yóò tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa lá àlá àwọn ọkùnrin, ọmọdọ́kùnrin yóò máa ríran, àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́kùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́bìnrin ni èmi yóò tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni. Èmi ò sì fi iṣẹ́ ìyanu hàn ní ọ̀run àti ní ayé, ẹ̀jẹ̀ àti iná àti ọ̀wọ́ èéfín. A ó sọ oòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀, kí ọjọ́ ńlá àti ẹ̀rù Olúwa tó dé. Yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà, nítorí ní òkè Síónì àti ní Jerúsálẹ́mù ni ìgbàlà yóò gbé wá, bí Olúwa ti wí, àti nínú àwọn ìyókù tí Olúwa yóò pè. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ìsọjí ti dé. Kìkì àwọn tí ó múra sílẹ̀ ni yóò jẹ́ alábàápín nínú rẹ̀. Ọlọ́run ṣe ohun tuntun, ó sì fẹ́ kí àwọn ìríjú tó ṣetán. Kì í ṣe àwọn olùṣọ́ àgùntàn àti ìránṣẹ́ Ọlọ́run nìkan ni o, ṣùgbọ́n àwọn ènìyàn lásán tí ó kún fún ẹ̀mí mímọ́. Tí o kò bá tí ì gba ìrìbọmi ẹ̀mí mímọ́, ò jẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní béèrè fún ìrìbọmi ẹ̀mí mímọ́ náà. Ìsọjí ńlá ti dé. Kò sì fẹ́ lo àwọn olùṣọ́ àgùntàn nìkan o, ó fẹ́ lo gbogbo àwọn ọmọ rẹ̀ tó ń fẹ́, tí ó sì ṣetán. Ìbéèrè náà ẹ̀wẹ̀ ni pé, ǹjẹ́ o pè fún ìlò ọ̀gá? Ǹjẹ́ o pè fún ìlò ọ̀gá? Ohun méjì pàtàkì ni o nílò láti yẹ̀ wò fún lílò baálé nínú ìsọjí yìí. Wọ̀nyí ni a rí nínú ìwé Tímótì kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun yóò jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. Nǹkan àkọ́kọ́ tí o gbọ́dọ̀ ṣe ni kí o wẹ ara rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ yòówù. O gbọ́dọ̀ di yíyàsímímọ́. Ìyàsímímọ́ máa ń wá láti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò déédéé àti sísinmi lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Jòhánù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógún. Lọ́nà kejì ẹ̀wẹ̀, o gbọ́dọ̀ múra láti ṣiṣẹ́. Ọlọ́run kì í lọ bí ó ti jẹ́, kì í lo ẹni tí ó jẹ́ ọ̀lẹ o. Kìkì àwọn tí ó bá ṣetán láti ṣiṣẹ́ kárakára ló máa ń lò. Ìwé Òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹsàn wípé, ẹni tí kò ṣe déédéé nínú iṣẹ́ rẹ̀, arákùnrin ló jẹ́ fún apanirun. Ọlọ́run ṣe àpèjúwe ẹni tó ya ọ̀lẹ gẹ́gẹ́ bí apanirun ènìyàn. Ọlọ́run kò ní fi àmì òróró rẹ̀ ṣòfò lórí wọn o. Tí o bá ti jẹ́ ọ̀lẹ,
nígbà tí ó bá fún ọ ní àmì òróró náà, kì í ṣe àkókò yìí ni o ní láti sinmi bí kò ṣe àkókò láti ṣiṣẹ́ kárakára. Olùfẹ́, ó gba iṣẹ́ kárakára láti di olùborí, ṣùgbọ́n ó tún gba iṣẹ́ kárakára sí i láti jẹ́ olùborí. Síbẹ̀síbẹ̀, nígbà tí o bá jìjàdù láti jẹ́ olùborí, wà á ṣe ìfikọ́ra púpọ̀. Ní kété tí o bá ti di olùborí tán, lójijì wà á rí pé ìgbà náà gbogbo ènìyàn yóò bẹ̀rẹ̀ sí ní lépa adé rẹ láti gbà lọ́wọ́ rẹ dájúdájú. Ó sàn láti má jẹ́ olùborí rárá ju kí o jẹ́ olùborí ìgbà kan rí lọ, tí ènìyàn sì wà ní ìbẹ̀rẹ̀ ọjọ́ rẹ̀. Ìrora jíjẹ́ olùborí ìgbà kan rí kì í ṣe àwọn ìpalára tó wà níbẹ̀ rárá o, bí kò ṣe ìtìjú ìrìn lójú títì kí o sì rí àwọn tí ó ti ń pè ọ́ ní olùborí náà tí wọ́n ń gbé ojú wọn kúrò ní ara rẹ. Kókó àdúrà. Baba, nígbà tí o bá ń wá àwọn ènìyàn láti lò fún ògo rẹ, jọ̀wọ́ má yọ mí sílẹ̀ o. Kókó àdúrà. Baba, nígbà tí o bá ń wá àwọn ènìyàn láti lò fún ògo rẹ, Baba, má yọ mí sílẹ̀ o. Yorùbá bọ̀ wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú rẹ̀ àjòjìnjì. Ẹ jẹ́ kí a ronú wò ó, kí a má ṣe jẹ́ olùborí ìgbà kan rí, kí a máa lépa, kí a sì máa ṣe akitiyan láti jẹ́ olùborí ní gbogbo ìgbà, kí Ọlọ́run kí ó lè máa lò wá síwájú àti síwájú sí. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a ò pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.